Praise the Lord. Orúkọ mi ni Taiwo Ajumọ, mo wá láti Kọ̀láńbíbàì. Ọpẹ́ mi àkọ́kọ́ ni pé mo ní àbúrò kan tí ẹ pé ó fèsì nǹkan kan tí ẹ pé inú mi máa ń da gan, kí máa pé mi ò máa ń bàjẹ́. Mo dẹ̀ máa ń kó fọ́tò ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì nígbàkúngbà nígbàkúngbà, but nǹkan tí mò ń béèrè fún ni pípé kọ́ lọ́run ṣe fún, Ọlọ́run dẹ̀ ṣe fún. Nígbà tí nǹkan yẹn kọ́kọ́ máa ṣẹlẹ̀, èmi ló kọ́kọ́ sọ fún. Ìyẹn bẹ́ẹ̀ yẹn ní láti aláboyún kan ọ̀rẹ́ mi ni, ó mọ̀ wà níbi odò bẹ́ẹ̀ yẹn. Owó pọ̀ lọ́wọ́ ọkọ ẹ̀ gan, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Mo dẹ̀ sọ fún pé mo ní ṣe gbàgbọ́ lòun gbàgbọ́. Mo ní kó ṣe ni pé ẹ máa wá sí ṣọ́ọ̀ṣì wá ń bì báyìí. Wípé kẹ̀ dẹ̀ máa romi aláyọ̀. Ọjọ́ mi á ní kò sówó lọ́wọ́ òun, màá romi fún un, á lò á mu. But ní December yẹn, Ọlọ́run sọ láyọ̀ àti àlàáfíà, ó bímọ agbóhùn ìyá gbọ́ ọmọ, kò sí nǹkan kan. Ó sọ pé òun bọ̀ wá dúpẹ́. Ẹ̀kẹta ni pé èmi gangan fúnra mi, mo ní ẹnìkan aláboyún. Ṣùgbọ́n ní ipò tó wà nígbà tó di January, Sàtánì gbógun. Mi gbọ́ bí tán sọ wípé aláboyún tó yẹ pé oṣù etí pé bí yẹ pé wípé ọmọ mu wípé fẹ́ jábọ́. Irú kí leléyìí, mi mú nǹkan pé kínní. Agbẹ̀rẹ̀sọ hospital kìíní wọn kọ̀, agbẹ̀rẹ̀sọ hospital kejì wọn kọ̀, ìkẹta kí ló dé? Wọ́n sọ pé olúwa mi ní nǹkan tí mo fẹ́ lò. Gbogbo bí tá à ń lọ ṣá, mo máa ń gbómi aláyọ̀ fún. A wá lọ sí hospital kẹta, nígbà tá a débẹ̀, wọ́n ní kó tó ṣẹlẹ̀ ni pé kí n máa lọ wá 250,000. Mo ní 250,000 kò sówó lọ́wọ́ mi. Mo sọ fún wọn dáàdì wa kan bíbá, wọ́n bá mi sọ fún dáàdì. Dáàdì sọ pé ṣé mo gbàgbọ́? Ní òrùjọ yẹn, ó ti dákú, kò lè sọ̀rọ̀ mọ́, kò lè ṣe ọkàn. Nígbà tán sọ fún dáàdì, dáàdì ni pé ṣé omi aláyọ̀ wà níbi tí mo ní mo wà? Wọ́n ní pé kí n fún lómi aláyọ̀. Wọ́n sọ fún wa wípé máa pa ẹ̀jẹ̀ mẹ́ta. Fún ìyànà Ọlọ́run kò lè sùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí máa débẹ̀ yẹn, dáàdì ti gbàdúrà fún wọn ṣe gbogbo ẹ̀ fún. Nígbà tí máa débẹ̀ mo bá lójú oorun. Dáàdì ní ṣébẹ̀ ni mo wà. Nígbà tán pé mi, mo níbẹ̀ mi ní sẹ́ẹ̀tì kò bá sẹ́ẹ̀tì ẹnu kan lọ. Mo níbẹ̀ ni mo wà. Fún ìyànà Ọlọ́run, ó sùn mọ́jú. Ẹ̀jẹ̀ tí wọ́n sọ pé wípé ṣé ló máa gba mẹ́ta, ẹyọ kan ṣo gan báyìí gan, kò gbá tán. Nígbà tó wá lọ́jọ́ Sunday kan, wọ́n ní kó ṣẹlẹ̀ ni pé ó máa bí pin máa ṣọ́ o, kí lọ wá 280,000. Mo ní ege. Mo ní wẹ́, mo lọ sí church. Nígbà mo wá church jọ yẹn, mo romi aláyọ̀, mo gbé dání. Nígbà tí mo dé, mo ní kó ṣẹlẹ̀ ni pé èmi ò ní nǹkan tó máa lò mọ́ ju omi aláyọ̀ ni kó máa mu o. Wọn ò ṣe wọ́kàn fún ẹ mọ́, ààrẹ dẹ̀ máa ya. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ni mo mi aláyọ̀ yẹn. Wọ́n ní tó bá ti dago méjìlá lóru jẹ́ wípé wọ́n máa bá páàkì ọmọ máa jábọ́. Ṣùgbọ́n Ọlọ́run yà mí lẹ́nu, Ọlọ́run olóko yà mí lẹ́nu. Nígbà tó máa di ní ago méjìlá yẹn, wọ́n ṣe kankan fún. Nígbà tó di last week Monday, ó bímọ ní ayọ̀ àtàlàáfíà tí ò sí kankan. Agbóhùn ìdágbó wọn mọ̀ Jésù. Amen. Our moms have seen God through the use of the prayer water. God delivered 2 pregnant women in our custody, even when there's contraction, when it's unduly, but God delivered them safely through the use of the prayer water and prayer from our Father in the Lord. We appreciate God for this.